Donald ni oruko mi nje mo ni iyawo emi ati iyawo mi de bi mo eyo kan to wa ni ilu oyinbo oruko mi ni omolara aya Donald akiri egbegbe ti nda kekeke ajigboko lokan be ni o laye mi ilu wa mo be mo si laye mi wa o sugbon ife lo so ologun ogbon mi di alago ogbon ki lo se la en to so ni wi pe ka lo gba omo odo obirin kan gugu gba ti o ba busy to ba nse nkan yen ko gba oju se se mi o sise ti le kujo